iwa mefa kan be ninu wa ti emi ri gba won lo lara baba wa ni odo ya mallahu hayatu anakumullah ayabin al yaqo sirita idha wa mukirama fi kulli makan أعتفخه بالأمير يا تيمو أغو بابا واجباني راودو بلو وكاني نو عوان نبي الله انتوتي لو النبي ويوسف عليه الصلاة والسلام الصلاة والسلام تبا ونو سورة يوسف الله لو كلمة الموسينو الله لو فون النبي ويوسف نيبا ميجي anabi yusufu o lo fun re nigba meji o jade lenu re ala ko ni pe alko ninu surato yusufu olon ni wala ma balaga ashuddahu atainahu ikman wa ilman wa kadhalika najzil musinina afa ma jatugasiko afa ni wala ma balaga ashuda woni ba ti anabi wa yusufu alayhi salatu wassalam si olohun to balaga atayna wa hikman wa ilman olohun fun ni ogbon olohun tun wa fun ni ma won bege lowo ibnu abbas ni te so abbas to ba fe wa lowo die bi pe kini hikman to wa ni bi tolohun bi si tolohun bi ti hikman siwaju siwaju ilman ani ti o ba ni hikima oni elima le wulo fun lo baba wa ni raudo damallahu hayya won je ni kan te pe al amalu bi ilmi won ma sise pelu mi ma won nti won ma won ki se owo enu mi ni ke gbo e ma wo wa mi ala okonu ayabina li aqo sirita idha wa mukirama elekeji be ki sari da warawara ona ni alqawunu baba wa gba ni raudo a bai wa ijamba lo won ri allahu akbar pe won wa nja beyan a bari lo won elekeji ninu surato yusuf yen na olodun tun lo mu sinu oni pe innahu rabbi ahsana madhiwaya allah anabi yusuf ni iwo suliya oni wa bo sisina eni to gba mi sodo ahsana madhiwaya o toju mi dada gbogbo dada lo gbogbo dada oni ran dada lo pari fun mi e se ahsana madhiwaya eyin le se wa kadhalika najzil musinina eleketa nu ki ma dawara ninu eleketa ninu re al amalu salihah bainan nas atomadi atajwa baba wa gba ni raudo won wa so won di kankan na won wa mo se kini won wa ma mu ke won ma nke won gege be ni pe o si lo le fun elomi pe so ju bayina lo ni eleketa nu eleke rin be oni pe al muhsinu bil qawli wal fi'li baba wa gba ni raudo o ye ki ma mu aya wa sugbon ko si asiko ma won je nikan to je yi pe gbogbo ọrọ ti won ba fe so jade lenu ti o jade lenu won o ti study re o ti oko se wa sinu re ninu rayi mo pe soro yi so lo bayi so lo bayi so lo bayi olorun oba lo fun won ki se eyan olorun ko won mo se ni allah olorun ba ti won ko mo se olorun ni pada amen olorun ni pada amen e ke fa nibe ale wafa'u wafa'u aba wa gba ni raudo ti won ba se adehun fun yan ti won ba se adehun fun yan wo make sure ko si wo o si ki ti won le mu wa te to le sele wo make sure pa won mu adehun yen se allahu akbar iwa ta ko la ga ba wa gbe ni ra odo ni e ayabina ya ko sirita izza wa mukirama elekeje abi elekefa attaqwa wasabru fi kulli makan أتفخر بالأمير الله الله الله
taba wo baba agba ni raudo na a ri pe won ni be won ni payo olohun won si ni beru olohun to ge ma fi wa dani wa fi wa da wa kankan ka lo si asili ka lo si pile baba agba ni ajiboro oni won ko wa ni kini e won ni apada sabugu to badomi o badi to badojo tin so kale ni sama baba raudo baba ko ni kan ko ni ka wo ma baba ko ni kan ko ni ka wo ma apada sabugu to bado mi to bado jo tin so kale ni sama baba ko ni kan ko ni ka wo ma apada sabugu to bado mi apada sabugu to bado jo baba ko ni kan ko ni ka wo ma anakumullah aja se amin amin baba ko ni kan yin ko ni ka wo ma ko ni ka won lolu owo da ko amin mo ja te ko gbe mo ja te ko gbe olodun wora ya alquran afa wa sheikh soleh sugar wala lubarika na ma ko si amin